Látọ̀kùn tó kọ̀ fún ìwà túnde. Ọ̀rọ̀ kan ló lọ nípa oníṣẹ́yìn ọba túnde pẹ́ńtà. Wọ́n yọ kiri gbóró. Wọ́n ní wèrè lábí wọ́n wèrè nù. Nígbà tó wọ́n sọ bẹ́ẹ̀, nígbà tó ní ìṣubú náà ti kọ́. Ó kọ́kọ́ gba wọ́n wèrè ilé tiwọn. Ìgbà tó yẹ gba aláìtó èlò tiwọn. Àwọn ẹ̀já wọn bírú létà wọ́n lò bẹ́ẹ̀. Wọ́n mọ̀ pé sẹ́lifíìtì dáadáa ní máa ń sọ ọ́. Àkàndé Adéṣì Ìbátúndé ṣáàtì mọ̀ bá àmì fíṣà. Bàbá ti dé ìṣe èdè aláṣẹ̀gbọ̀n. Wọ́n wá sọ pé Aláàjì Tàgbà náà ti kà. Wọ́n náà sọ kí ní nǹkan lórí bàbá ní ẹ̀sùn fún ìtàrí. Ẹ̀fẹ̀ ní ẹ̀sùn ní ìròyìn bàbá Abíọ́lá. Títọ́ pẹ́rẹ́ tí kàbá sọ fún Tágọ́rọ́sì wípé èrè lábí wo wèrè. Ìgbà tó ní ìbejì tó jẹ́ àkátá bá lé ó. Ẹnu ìdílé bóyá ọkọ̀ ti bọ̀ ọ̀hún sí ilé ó. Báwọn kọ́kọ́ náà ti kà pẹ̀lú Tágọ́rọ́sì tó bá ń jà ọ́. Ẹbí wọ́n sílẹ̀ ẹ̀kọ́ ọjà. Àwọn generation tí wọ́n ní yín. Èmi ní tèmi ìbá tó ní ìbejì ní ìjọba sí. Torí mo ṣì wá náà ní ojú ní sáàsẹ́ òru. Bàbá ọmọ kékeré kan ìbá tó ní ìbejì ló wá fèsì. Torí Tágọ́rọ́sì òkèèrè òru. Ìrọ̀kọ́ ló fẹ́ sọ fún wa wípé Tágọ́rọ́sì òkèèrè. Ìwọ̀n dẹ̀kùn ló fẹ́ sọ fún wa pé tọ́pẹ́ náà ti ká.